Ekiti kete ile to alado ni gbangba lori ikani kinse joksibi fm radio ni gbogbo ajo abameta latenu babe ekiti kete ona bolaji akolawole ekiti kete yomo dese ti gbeyin ni gbogbo ajo abameta lago meji losan ni usin ago mewo owuro ni california ago meji osan ni new york ago mefa role lorile ede kodi wa ago meji ale ni Nigeria, Ekiti kete, kose magbe toni, oju lowo omo ko Ekiti, Ekiti kete. Oh, no!
ni kan ba lo ligboro ohun la eja bani otisan otodun ope ke esun marin kefa ke kete bi kete re se esun na ni adupe bale kan olere kan moge si ogede eye oko ekijigede ti tude ode ti tugbode ade were beji ale ade warawara beji oro atude katakata beji yale tani gbezoke bene ade were ma binu otejo mejo otesan otodun bene lo itoni igede dide ote asuru kan ni oludi se de ade tudere ni dabo ke to mo ire ke to mo gba ogede eye oko ni iyo lele ulere ni ke mo gesi ogeti de eye oko adupe lo long eledumare oba lagbara ikule nibi kete gbomi kete yomi oju ote karaba oju te karaba aye ti lu jara ba sha ore mi egun kan oju ti kara won ba ni oju kara won lori adupe lo Olorun Eledumare bene olule ekule la kara le ere wa la ikiro ona oni abate balaba una ni baba ikule ni ibni bikete ki ti gbomi ni bikete ki ti yomi oju ti paraja odiyan agbado ti parada odeko adupe lo Olorun Eledumare oba lagbara oba kewo ka ya ka bayin kewo yin la eba iya na la de ya ri la de ya ri loni lori eto orisirisi latupe ni Joksibi FM Radio TV adupe lo Olorun Eledumare ka bo sori eto ohun to ni edun gbogbon de to e kan si daada je mi gbe soke de si bale eje baba ti se lori eto yi lori lo gba ba ti kira ka sanro ka ro ro oka opo ojuro ka san oko ro le oko daji ni fele gba ba de ti kira tan e gbe la lo sori oro nigeria ina ole amarin pe loro agba lo gba ba ewe ni tan gbe la lo sori jo ni repete lolokan ojo kan gbe la ere ti boya egbero onene lati kiti ni ba ti mu iroyin lati kiti a gbe la so were ni won ba lori oro asa festival ya ebo de je mi gbezoke adupe lo Olorun Eledumare oba lagbara ekaaro ekasan ikorole ikale nibi keteke akin ti gbomi abi keti yomi adupe lo Olorun Eledumare eka bo sori akotun eto ekitikete ladukan ni Joksibi FM Radio Houston Texas laya lorile ede America ibe la te dabe dun Cairo bowe ka kekete agbaye kan de gbo ani ketekete ba Olorun Eledumare oba lagbara oba kewo ka lo lati jo kede to ka pada sori eto ohun adupe we aka lo na la pada ade dupe we ka ke gbo ana en na la to ba lori eto adupe lo Olorun Eledumare eba okunrin eba obunrin eba olule eba lejo ba omode bagba ko omode ba ti ju bagba ko de dandan ke roko dale adupe lo Olorun Eledumare oba lagbara adupe akin loba akin loye ori ade o nibi kete atuba ka daruko kete oba re patapata kete re laki ijoye lolokan ojo kan na laki pelu leke lorun
ìkáàbọ̀ sórí ètò ọ̀hún ètò èkìtì kétére látòkànnì joksibí fm radio jẹ́ mi gbábàá sókè. ogun ọdún ìkọlọpọ láti kú o ibi kan bá kú sí yìí o adìyẹmọ owó adọbẹ nílẹ ìdíje. bẹ́ẹ̀ ni ebi ìkọlọkọlọ bá kú sí adìyẹgbẹdùn ọmọ bẹ́ẹ̀ ṣeré ìje báà ni ọdọ jẹbi méèkì mi mú eke èèyàn ònìyàn ríà èèyàn mùsùlùmí ríà olóyè àwọn súnmọ dẹdẹdẹdẹdẹ oríṣiríṣi náà ti jáde sórí afẹfẹ sórí ayélujára sórí òkànnì kété níbẹ kété ń kété kan mùsùlùmí olóyè àwọn lágbára elédùnmarè lọhùn ẹjẹ àṣẹ dáadáa láṣẹ elédùnmarè ní jẹgbẹ sókè. bẹẹni lagbara elédùnmarè jẹbi méèkì mi tó emú èké ọ̀nìyàn mẹbẹ ṣe ọlẹ́bàrin mi rí níbẹ̀ ni sunday agari aha ìkáàbọ̀ sórí ètò ọ̀hún bí yìí ogundélé ìkáàbọ̀ sórí ètò mi aráwọ̀ báko ọlálẹ́kan ìkáàbọ̀ sórí ètò ọ̀hún o kabiru ayinde ìkáàbọ̀ sórí ètò èkìtìkété èkìtìkété rèé lọ́lọ́pọ̀ ọ̀jọ̀gán látòrí òkànnì joksibí fm radio tv jẹbi gbèsókè dẹ ká tó gbádùn àbáyé sí dáadáa. àròwọ ẹyẹ mọ̀kú ni àmọ̀wé ẹyẹ oyèrè yẹn ni àwòdí lọ sí bàrà àròwọ ẹyẹ kú ni ẹyẹ kú ẹyẹ oyèrè yẹn ni èrè yọ de tó ẹ padà kí tó ẹ bounce back. bẹ́ẹ̀ni ṣèbúlágàmọ̀ ni o àtẹ̀yíkìlágàmọ̀ kékeré náà ni àbá òun kí láyé ògbẹ́ of blessed memory chief late chief elémùrè ogunyẹmí lẹ́ni lékeléke ọba lórí igi. ìkáàbọ̀ sórí ètò èkìtìkété tòní pàápàá láì ṣe ká lọ sórí rẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní pàápàá wẹ́rẹ́ ń dè wẹ́rẹ́ kí mi sí ẹnu ẹ síbẹ̀ jẹ́mi sáré yà lẹ́ka òpolówó ọjà rí kí mi gbé òpolówó ọjà bíi méjì kí mi gbé sókè bíi ní gbèsè lọ́rùn lóṣẹ́jú kan mi bọ̀. àṣà festival 2019. ọ̀nà ìdílé la wà gbàgbé àṣà ìbílẹ̀ wa civilization ló jágbá gbogbo ká sáré pa. àṣà festival incorporation tún ti tẹ́pẹ́ pé ayẹyẹ àṣà tọdún 2019 bẹ̀rẹ̀ látọjọ́ kẹrìndínlọ́gbọ̀n sí ọjọ́ kejìlélọ́gbọ̀n oṣù kẹsàn-án ọdún tá a wà yìí 26-28 September 2019. àwọn orí adé ọjọ́ náà ni ìṣòyà majesty ọba adéyẹmí adédìran ọwọ́ mìíràn àdàṣà òkè àti bẹ́ẹ̀ lọ. nígbà tí àlejò pàtàkì ọ̀dẹ́ náà sì jẹ́ eré lúbísí adélẹ́yẹ fẹ́yẹmí fourth wave èkìtì state great artist ogogo mr ladi wòlí àgbà àti bẹ́ẹ̀ lọ. josby fm radio ló ṣàtìlẹyìn fún àṣà festival incorporation wàyí o àgbájọ owó ńlá fi ń ṣòyà àjèjì owó kan ògbẹ́rù dórí ẹjẹ́ kẹjọ ṣé o nípasẹ̀ ṣíṣe onígbọ̀wọ́ àti agbátẹrù bẹ́ẹ̀ làǹfààní ń bẹ fún yín láti pàtẹ́ oúnjẹ níta níbi ayẹyẹ àṣà 2019 ọjọ́ mẹ́ta láò fi ṣé o 26 September lọ́nà owó kan àwọn àlejò wa ní airport 27 September làwọn ṣàyẹ̀yẹ̀ ojú mi tó láti lọ ṣàbẹ̀wò sáwọn ibùdó pàtàkì ní Houston, Texas tí ìdánilẹ́kọ̀ọ́ sì máa wáyé lọ́wọ́ ìrọ̀lẹ́ tó bá wá di 28 September ọjọ́ tó gbẹ̀yìn Nigeria parade dọ́kọ̀ máa wáyé bẹ̀rẹ̀ látago mẹ́sàn-án òwúrọ̀ 9 AM kó tó wá di pé àṣekágbá máa wáyé lọ́wọ́ ìrọ̀lẹ́ ìyẹn ní Rosegarden Hall 10880 Business Street 10 Houston, Texas 77099 àwọn olórin àti MC tó dáńgá jẹ́ ló máa wà lórí stage 6 PM ni red carpet máa gbéra sọ 7 PM ni mùkúlùmù kí ayé àṣà máa bẹ̀rẹ̀ fẹ́kùn rẹ́rì àlàyé ẹ pè sórí 832-679-5889 tàbí 346-400-9821 àṣà festival 2019 ẹ̀jẹ̀ kájọ ṣe o. àríkẹ́ kọ́ wa léde o kọ́ wa léde jẹ́ ká gbọ́ kọ́ wa léde abidi kọ́ wa léde àṣà wa kọ́ wa léde àwọn òwe kọ́ wa léde wa kọ́ wa léde jẹ́ ká gbọ́ wa kọ́ wa léde jẹ́ ká gbọ́ ó jẹ́ o ń bọ̀ o àríkẹ́ ajé mọ̀ ní ṣẹ́gi ọmọ ṣẹ́gi nílẹ̀ kí ọ̀gùn ọmọ òru ìnàyìn àgbẹ̀ àgbẹ̀ tí ń lóyìn lọ́sàn-án ṣe bára rẹ̀ ní tàn jẹ́ àríkẹ́ adémọ̀ ní ṣẹ́gi ọmọ ṣẹ́gi nílẹ̀ kí ọ̀gùn ìgbà kẹwàá ní ṣẹ́gi nílẹ̀ kí ọ̀gùn kí lẹ́lẹ́gbàá kan ò ká mọ lọ́wọ́ sí àríkẹ́ akọ́mọlédè lọ́mọ ládélàdélàdé aláàfin ò ládédé adé aládìkún la gbà fáláàfin ọmọ òjò kọ́ òjò kan tó pa mí lóru àná adélàwẹ̀ ẹnu odi ló pa mí mọ bọ́láńlé àríkẹ́ ọmọ fàṣẹ.
ni kaabo pada lateka opolo jaria adupe lolong iledumare warawara neta ke ba darapo mo oseju melo e o kekere ni o perete ni be ni warawara ni le o meta ni koko eta ke si ke o mera ko ke ku ka si yo station e kaabo sori eto ikitikete eto ni je nge zo ke de mi bo bale adupe lọlọrun eledumare oba lagbara ohun na eja ni ohun na eja ile ba ni o de dandan tori ayo ayo gbagbo we he ohun ni abo ohun ni abo ohun ni abe isohun ohun na kuku ni ọlọrun oba ni de ni esu mọrin adupe lọlọrun eledumare oba lagbara ija lo sori oro oyanju ri anitoni ka tu moro oyanju ri atoni ka tu mu dara re alola ba na se ri dada ni nitoni ija bara re asoro lori ori kokun ran pe lori kokun opolopo eyan ni yan kan ba ri ba yan ewe yan kan ba ti alatikiti yan won lagidi ba igidi de idede lagidi onu nfa agidi ode ni agidi oto yato sori kokun toro ri kokun ni ko warun ki ko wo egbo yo ni kokan ba bo so esu oniyan yo bo so ko egba tinu re lo ise ba ni oni de tete paniju o tete memi oni sofo o tete momode ku ni kekere o de tete mo o tete magbalagba se yeye oni ba ti ma lo ni ke ba efo ke ba ti ma lo ni ke yo gboro si lerun o parun ni o tete ide ni wara sisa e de so ni gbantan lule aye aya hen e so ni ke gbantan oni kaluku ri ani de lulo moran lo lokan ojo kan kan gba lo moran ko wo na gbolo morin lo moran gbole aye isi ro le owe yoruba e otun we osi we otun ohun lo omo imo omo ride to we omode gbon agbagbon ohun na mu dale ofe ba ni agbare ade tu wi omode jobi ohun la agba e joye tori atomode atagba ba si jo isule aye ohun le yi ka aye ohun eduro titi lai iran kan lo iran kan bo aye duro titi lai ama ogbon imo oye olohun fun ajura lo lugba marin dere ohun oniyan ohun olohun ni o lo niyan se mo yo we dandan tenomeno kan ni me se eso ni yo ba mi so eso ni yo ba ni wi esun kan ni kokan pelu temi egire mi me se lo ka nbe eki kan ni be lu gba mo ni mo ya o lo niyan se mo yo dale aye gbe ogbo olohun da oniyan gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí lógbò ọlọ́run gan dá ọ̀nìyàn kì í dá ọkùnrin tán lógbè dejọ́ kẹfà kì í dá ọkùnrin óò títí iye tí pé èyí ni wọ́ ọ̀nìyàn yóò dánú àṣàyé rẹ̀ eṣeéṣe ẹ ṣùgbọ́n ẹ nídi ọ̀nìyàn ẹ dì ṣùgbọ́n ẹ nídi ìmọ̀ràn ẹ sọ ní gbọ́ntán ó pẹ̀lú ọ̀rá òun kì í ṣe kété èèyàn olóríire a lọ́lọ́kan ọ̀jọ̀kan rí olùmọ́rin mọ̀gbọ́n olùmọ́rin èmu lópo ọgbọ́n àgbà ẹ̀rọ
tomode iro te gbere gan iro e ki fe se luku re ni fe se e de sun kan pelu omo olumorin babu babu olumorin yo e mo boye bi pomo ni kokan bayi de ye ki riba e de ye ki riba ba ti lule aye yi ogbon olokaluku ogbon olohun foni kaluku ria o yato sira da o lo olohun se pin ba ka yo wulo nra amaka ba bo soko ba wo egba oni be jaisi e de jaisi bi re tori lugba marin koko ba bi yawo iso ero yawo e warun kini agaga keje ke raye pati ode ni le loju re sha o de siyawo na ni boko iso jesu ni gboro wo ko mokan ra re bale sinu ile ko jaye re ninu ile moju to le re ku ile te na ke yo sun o ke toro iro ko ba ti wun egbo ni egbo amo ode ni le mo yale lari moye ogba kete yan agba ka ni luwaju an yo wi lai moye re pelu orisirisi riri ki yan na ti ri ezibo niyan se yo dale aye gbe ko mo lolumaran ko mo lo nikan ke bo soro amaka bo so na ko mo to gbo ko we te pati ku ku tenu re lo ise gbira galu gbira sele amaka ka bo so e ko mo kan e gbo ohun lo ran ninu oran o de se ni loran laye ju marin lo esogbo maran wulo e lo e wo ke da nibe ko mu lo ni e se ko we laye esu kan o e to ni yo bo so omoran egbon o wulo omoran abo o wulo omoran arigbo ile oni gan abami logbe ni e we onu arigbo ile oni se yun ni ge arugbo ile oni e jeun ni na ju ke fun ni ni maran lo e ke tona ke bare lora mu ki de da ai ba agbalagba joko si un ba ri nibe ko omode gori pete si eyo ri ko niyan se lule aye ko we de dandan e so ni yo bo so te nu re lo e se sa ni gbogbo gba ko e mike ko e mo ko ri ko wa fi tu las te ni nu kan ni ye o oni tete gbe ni jubu laye aya yi o tori ni jo marin oyo somo odun mefa lo lohun e muhun bi kilo si o gori oko gbo kore omo gbo won ba ba te bebo lo gba mo le gbo lo padade lo e mo e hori gbe lo e uru omo ni ba je e de sa je olohun ni gberun re soro lo gba mo rin omo mo rin eye re fe jade wa omo ni ewisi we mo won mo jade e mo jade loni o oyo so olohun ni gberun omo ni soro ba ni ke ko mo jade ole onu lode nibe nikan lohun se ko mate lo oko mo rin e fe travel iyawo re we ke e se mu si jo keji ko mo lo ni jo ni gangan mu si jo keji onu ri ugba mo rin kere ohun ki ri ni e se salaye tori ko ba salaye re ugba mo rin o mu laje ama ko ni yan ke gba imo o se pataki lole aye aya e o se pataki jan bo wijo ko de gbo e so ni koja imoran olori ijo lo re ni olori egbe lo re ni olori ebi lo re oko lo re ni abu wo ni iyawo egbon lo re aba aburo gboro jan bo wijo ko gbo jan bo soro ko gba e si tu la la ninu aye aya e ko e wa fi te nukan ni ke se sa e si tu la la nibe jan bo soko de gbo kan ba bo soko ba gbo ko wo na ko tun gba e sun mo rin ju gbe ile aye ora re na ni abi o ko wi temi de mi an ke wo gan e ti wi wo gan na gboro ebe te mo ebe to ni kan mo pari si ibe ni to lu mo rin mo ti bere bo ogbon ti ri na bo yede ti ri re ni kakiri ojojumo ogbon la ko isi amo ni an ba ko logbon ke gbogbon oni akole mo ke mo e ba le be lojo waju o abi e ba le be lojo waju o agota erun ibode ni e te ni ma eda o te ni ma eda o
tẹni ma ẹ dáa o ọ̀dà ẹ adọ́pẹ́ lọ́ọ̀lọ́ ìlẹ́dùnmọ̀rẹ́ akáméyì ká mú já bùtún ní studio rẹ àti bí ká ṣẹ̀ṣẹ̀ ká tún gbé nàyẹ́ dé báyìí àti tún sọ́dọ̀ gé àti sọ́dọ̀ bùtún ọlọ́run lè ti ràn án lọ́ọ̀ ọlọ́run ti bá a lọ́ sí òun lè má ṣe wé ká bẹ̀rẹ̀ rẹ̀ lójú ọ̀gbágádé ká bẹ̀rẹ̀ rẹ̀ ní rẹbutu ká mẹ́tò ìkìtìkìtì ká ẹ mú lọ́kọ̀ọ́kọ́ dùn inú mi dèdò ọ̀rọ̀ mi yá mọ́ dúpẹ́ èèyàn ènìyàn rẹ̀ kì í kó níbẹ̀ kì í tì bá ẹ gbọ́ àdúpẹ́ lọ lọ́hùn ìlẹ́dùnmarè tó ẹ̀jẹ̀ bá ti jẹ́ kàn bá bọ́ ọsọ́ dàbọ̀ kọ́ gbọ́ kàn bá dè bọ́ owi dàbọ̀ gbà torí tọ́ra rẹ náà bọ́ owi jọ ihun o ẹ sọ níyà kìí ṣe ẹ yà èdè síbọ̀ nìyà ti yọ ọ̀gbọ́n tó láyè kọ̀ gbọ́n pátápátá ìjàpá ìjọ kìíní àná kì í hun kó gẹ̀ẹ́tẹ́ ọgbọ́n ilé ayé sínú àkèrègbè kì í hun gbé orí ọ̀pẹ̀ ọ̀nìtò níjìrè èèyàn bá ṣe yọ ọ̀gọ̀pẹ̀ pẹ̀lú àkèrègbè kẹyọ ọmọwọ ọgbọ́n ni ó ti tún kú ó débì kan ó tún pẹ́yìn ó kù síbì kan bọ́ọ̀rọ̀ ilé ayé náà ti ríre ni o báàdì kìí ṣe jẹ́ àjọ ṣe kẹyọ sàn kẹyọ ya ẹ káre ìṣeré o inú mi dùn ọ̀rọ̀ mi yá jáderá imú wẹ́rẹ́wẹ́rẹ́ lórí ètò ìkìtìkìtì tò ní yẹ mi gba káyọ̀ ibéyí kí mi tó gbà ọ lé lórí ètò ọ̀hún lẹ́rẹ̀kan sí mi bọ̀ ìṣeun. Tòun ti lu ẹlẹ́sìn àmọ́jọ́ kìí ṣá kìí ti nínú àka àmọ́tọ́jú àwọn àkójọpọ̀ orílẹ̀-èdè popular ìkété ojú gbangba ilé iṣẹ́ chief commoner. Obìnrin. Tó bá ti dé obìnrin mi mind polongo. Jésù mi gbà mí ó iye. Iye kọ́ ọlọ́run mi kẹ́ gbà mí iye ó ní kọ́ ọlọ́run kẹ́ gbà á o ẹ sọ ní gbọ́ntàn o ọgbọ́n kéré ó tóbi ẹ sì bọ́ nìyẹn ṣe yọ̀ ṣe kọ́ gbọ́n ju ọmọ olùmọ́rin lọ ọdẹ dandan àyẹ gbọ́n àdéyẹ mọ̀ àyẹ mọ̀ bá a ní láṣẹ ìlẹ́dùnmarè kedere àná ẹ̀dá àwọn òye ń gbé sókè sí. Ede kama ma we mi ngu ya mo ye re mo se ni.